Gbogbo ojo 15 osu kerin odun laya jojo ibi fada Elegbeleye Alufa Olodumare, congratulations to you. Ori titun kadun aba oyo aba odupe Lola baba mi mo odun odun yi oni ja se mo Ogede igbodo ko yagan o ni rogun inira Enikan iba won ka sin la igbo ni kan ju rorun alakeji Reverend Father Clement omo Elegbeleye ori re oni buru torori ediye oni buru ko feyin ti eye dudu igba aye oni ka o ko ma tesi waju ninu ise ti baba ran o Father Clement mo auction to function mo anointing in the vineyards of the Lord. May God renew your strength, long life and prosperity, Father Elegbeleye.